strange, but true. Welcome in Right Honorable Samson Olatunji Atonda, Ebeto. Inú mi dùn lọ́pọ̀lọpọ̀ pa pé ẹsẹ̀ wá. Ẹjọ́ tó ń rò lẹ̀ ni mo ṣe rí nílẹ̀. Ẹjọ́ ti ta ní rò lẹ̀. Tí ládùúró. Tí ládùúró. Mo ṣe rí nílẹ̀. Ládùúró fíjọ́ kan jẹ́gẹ́ fún ẹ̀mí ìgbà tí ládùúró máa ń dúdú ìsẹ̀sìn ládùúró ìlọ́kọ̀. Sọ tó bá jẹ́ pé ó jẹ́gẹ́ fún ẹ̀mí ni a prefer kó jẹ́ kó ń kúkú fẹ́mi bí kò ń ṣẹ̀ṣẹ̀ máa wá àyàn fún mi lọ. Ṣáàdì wọn gbùgbọ́n yé ìgbà tó fi ríra lẹ́ láwọn fún ọmọ ìlú ẹ̀. Wọ́n ní nígbà tó rí mo sọ pé ẹ̀yin ojú ẹ̀ tó bá ti àgírí ẹ sọ fún pé máa ṣe DNA. Wọ́n dẹ̀ ẹ̀yin ojú ẹ̀. Mo ní ẹ̀rí tìǹtẹ̀ ti tó bá jẹ́ mi mo lọ ọmọ ìyẹn máa ṣe DNA. Wọ́n dẹ̀ kí n pè mo ní mi nípe mo ní ṣe has my number. Wọ́n mi sọ pé mi kì í gbé mo ní letter send me a text. She sent a text and I replied her. I said mo ti àgírí. That was about 3 weeks ago. Mo ní mo ti agree 3 or 4 months ago pé mo ti agree pé máa ṣe díẹ̀ ní ọmọ rẹ̀. Strange but true. Ó ní ìbéèrè méjì. Ó ní ìbéèrè kọ̀ọ̀kan tó yẹ ká béèrè lọ́wọ́ yín ká ní pé ọ̀nà ìbò bá ń pẹ́ ló wà bí nísìnyí. Ẹgbẹ́ tó kù díẹ̀. Now ìbéèrè yẹn ni wípé tó bá jẹ́ pé Gabriel yìí tá a bá já result yìí nísìnyí. Tó bá já sí wípé ọmọ ẹ̀ ni kí ló máa ṣe. Ó máa tẹ́ ìpínlẹ̀ ogun responsibility ẹ̀ fún ìgbà lọ́wọ́ mi. His marriage and ìtànà happily married ìlú náà wà àkókò náà sí obìnrin ìdílé mọ́ ọmọ mi fún owó ogún kọ̀ọ̀kan láti tọ́ nígbà tí mo wà láyé mo wà láyé. Ẹni tí mo ti ń gbé láti bébì náà máa ń dàgbà. Ó lè ní access láti máa rí ọ̀ṣunlẹ̀ ìgbà lọ́wọ́ mi. Tó fi máa ní kọ́ gbàǹgbọ́. Mo mọ̀ fún ìrìn àwọn àkàlọ́ sílẹ̀ ti máa expansiate gbogbo ìdójú mi rí all through those years. Àwọn tó ṣe test yìí wọn ní anything lórí ẹ̀. Doctor kò lè tàǹpà pẹ̀lú ẹ̀ because it is one place. Tó máa ń ṣe ní 1,000,000 times nǹkan náà ló máa gbé jáde. Bẹ̀tí sì yìí ó ti ní pé kan já. Kẹja lójú òun kẹja lójú wa ẹja ẹ̀ẹ́dẹ̀gbọ́n náà mọ̀wé ẹ̀ẹ́dẹ̀dá padà fún wa tó ti yín. So whatever he now wants to do whatever the result says we can now decide later. Strange but true. Oh,
Budo Babalabe Orun.